Ẹ jẹ́ á tún sọ̀rọ̀ lórí àkànlò èdè tí Yorùbá máa ń sọ pé Sorosagbon. Tí Yorùbá bá ní èèyàn sọ̀rọ̀ ságbọ̀n, kí ni ìtumọ̀ rẹ̀ lédè Yorùbá? Àkànlò èdè ní Sorosagbon. Ṣé ẹ mọ̀ wípé apẹ̀rẹ̀ làwọn kan tún dà á pè ní agbọ̀n. Bákan náà, à ń pe ibi tí mo fọwọ́ kàn yìí nínú ẹ̀yà ara, à ń pè ní agbọ̀n. Agbọ̀n, àgbọ̀n, àgbọn, àgbọndò, òun ni wọ́n ń pe bí, ṣùgbọ́n ní àgékúrú rẹ̀ àwọn èèyàn máa ń pè ní àgbọ̀n. Ibi à ń lọ gan-an nù. Tán bá léèyàn sọ̀rọ̀ ságbọ̀n, àwọn kan sọ fún mi pé ṣèbí tán bá léèyàn sọ̀rọ̀ ságbọ̀n ṣèbí ó sọ̀rọ̀ sínú apẹ̀rẹ̀ ni wọ́n ń gbìyànjú àti sọ. Mo ní rárá. À ń ṣèbí túmọ̀ rẹ̀ ní pé èèyàn sọ̀rọ̀ bíi pé èèyàn fi apẹ̀rẹ̀ pọnmi, ó sọ̀rọ̀ àsọdànù ni ó sọ̀rọ̀ ságbọ̀n. Mo ní irọ́ ni. Sọ̀rọ̀ ságbọ̀n tí wọ́n sọ ni pé ó sọ̀rọ̀ ságbọndò. Ìyẹn ni pé ṣé ẹ mọ̀ wípé àgbọ̀n yìí òun la fi ń sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni, òun ni a fi ń sọ̀rọ̀. Bàbá tó bí mi lọ́mọ, àwọn kan máa ń pe àlàjẹ wọn nílùú wa ní abirùn àgbọ̀n. Ṣé ẹ mọ̀ wípé bàbá tí mò ń wí yìí, wọn ò nírùngbọ̀n tó mi gan. Ọlọ́run sọ pé kán nírùn àgbọ̀n tó mi. Mo lè sọ pé nínú àwọn ọmọ tí bàbá mi bí, èmi mo fẹ́ẹ̀ nírun àgbọ̀n jù. Èmi gan ló yẹ ká máa pè ní abirùn àgbọ̀n. Ṣùgbọ́n wàá mọ̀dí tẹ́ fi ń pe bàbá yìí ní abirùn àgbọ̀n tó fi dùn mí. N láǹfààní àti bi wọ́n léèrè kó tó di pé wọ́n ṣíra wọ́n jọ lọ ń pè. Torí wọn ò nírun àgbọ̀n tó pọ̀. Bí èèyàn bá fi lè, bí èèyàn bá ní jàǹbá tàbí àìsàn kan kọlù ú débi pé àgbọ̀n rẹ̀ ò lè dúró mọ́, pé àgbọ̀n rẹ̀ hùkù, ó stiff pa, ó dúró, kò ní lè sọ̀rọ̀ mọ́. Bóyá àgbọ̀n rẹ̀ kò lè dúró sójú kan náà. Mo ti pàdé ẹnìkan lọ́jọ́ kan rí tí mo rí pé kò ṣe pé wọ́n ní accident, àìsàn inú àgọ́ ara ni ló ń ṣe wọ́n. Àgbọ̀n yìí kò lè dójú kan náà mọ́. Ó ń yà, ó ń padé, ó ń yà, wọn ò lè control rẹ̀ kó dúró mọ́. Wọn ò lè sọ̀rọ̀. Tí wọ́n bá fẹ́ sọ̀rọ̀, ọ̀rọ̀ wọn ò ṣe dáadáa. Bákan náà, tí àgbọ̀n bá sì yàálẹ̀, itọ́ máa jáde lẹ́nu ni. Àgàgà béèyàn bá ní jàǹbá tó fi di pé àgbọ̀n rẹ̀ ó ti fọ́, bótọ̀ún bá yè kò ní lè sọ̀rọ̀ mọ́. Àgbọ̀n gangan la fi ń sọ̀rọ̀. Tán bá léèyàn sọ̀rọ̀ ságbọ̀n, ìtumọ̀ rẹ̀ nílédè Yorùbá ó ní pé ó sọ̀rọ̀ síbi tí àṣírí ọ̀rọ̀ tó fẹ́ sọ nídàákọ́ńkọ́ tí ò ti bò. Ó sọ̀rọ̀ síbi tí ẹni tó ń sọ̀rọ̀ rẹ̀ tàbọ́rọ̀ tó ń sọ yẹn tí o rò pé ọ̀rọ̀ yìí ọ̀rọ̀ àṣírí ni o, tàbọ́rọ̀ yìí a fẹ́ kó jáde ta o. Ọ̀rọ̀ yẹn o ti sọ lé ẹnìkan tí ó jẹ́ wípé ẹnu rẹ̀ kì í dúró, o ti sọ lé lọ́wọ́. Oníwótòwórò, olófòófó, ẹni tí àgbọ̀n rẹ̀ yìí fìgbà kankan dúró ju pé kó sá máa ré yìí, kó máa sọ, kó máa ré yìí, kó máa wí, kó máa ré. Tó o bá ti di pé àwọn tí wọ́n ń fetí di ẹ̀gbẹ́ ògiri tàbí àwọn èèyàn kan tẹ́nu wọn kì í dúró tí wọn láṣìírí, tó o bá yìí sọ̀rọ̀ lójú wọn tàbí o sọ̀rọ̀ kan lé wọn lọ́wọ́,
tí wọ́n fetí kọ́fírí, ó ti sọ̀rọ̀ ságbọ̀n nù o. Ìtumọ̀ pé sọ̀rọ̀ ságbọ̀n òun ni pé ó ti sọ̀rọ̀ àgbọ̀n. Ọ̀rọ̀ tó ti sọ yìí àṣírí ò bò mọ́. Ẹni tó gbọ́ yìí, àwọn èèyàn tó gbọ́ yìí, wọ́n máa gbé kiri ni. Ayélukára ni wọ́n. Ìtumọ̀ sọ̀rọ̀ ságbọ̀n nù. Àkànlò èdè sì ni tán bá léèyàn sọ̀rọ̀ àgbọ̀n, kìí ṣòwe. Ẹ ṣeun tẹ́ ń gbọ́ wa o. Baba Ayokele lórúkọ mi.